Welcome to my channel. It's great to have you here. It's good to see you. Ekujo meta. Leni mo fe ka soro ka foro jomi to roro lori awon to ma yawo se wedding. Igbeyawo ni ile Yoruba. Ni ile Yoruba igbagbo wa ni wipe bowo iku ba se mo lo fi han ori. A kin fe se koja aye wa. A kin fe koja ibi tagbara wa ba mo. Won ni se bo ti mo. Elewa asapon ni koko o en to ba mo wa re ni Yoruba tun ma ni imo won ara eni ni nleke ogbon eni en to ba mo wa ara e koni te won ni awolu mate iwon ara e lo mo tori pe to ba wolu ti o tele shua shua tabi ti o se giragira ti o bebe scout koni koja aye oni bossi bi to ti ma se sin fun di eyi eyin yawo tutun yawo oju ona funra yin ni suru ojo kan soso ni gbe yawo sugbon gbogbo ojo aye yin yoku le o fi lo igbe yawo oto ni jo ayeye oto ni gba te fi lo gbe yawo elomi o ti e ti ni le to fe de si o n wo so wedding gown to se pe te ba gbo ye lasan tori wipe o fe ya photo o fe ka won ore gba o fe ka won ore mo bohun ti de bohun gan lohun se yawo afijo afifila perin won ni jo kan lo ni yi mo ijo yawo yen nikan na lo ni yi o le tun wedding gown yen wo njo keji wa lo ti monu box kan ti odun ba si se ngori odun aida ko to bi ju e lo tabi ko ma le wo mo ko ti tobi julo tabi ko ti e ti kuro ni aso igbalode ko ti di aso to se wi pe iwo gun oni loju agbe itiju amu e lati lo gbe lati wo ki lo tun fe so pe o nse nigba to ti se yawo tan o kan tun wa fe wo so gown o fe ma rin titi yeye lawon eyan a ma se ojo kan lojo eye to ti se wedding fun idi eyi eyin yawo e ma koja yin e ra nkan to mo niwonba won lo mi to mo niwonba la re lasi ko ba le se daada to mi ba po ju la lo a kan ma se lo na ni so be niyan rara o e je ka won obi na ki won ma se omo won leti wipe leyin ojo igbeyawo e si ma jeun leyin ojo igbeyawo e si ma mu e ma gbale e ma furnish ile e ma tole e raga e ra bed e ra gas cooker e ra nkan te fe fi dana gbogbo awon nkan wonyi ni ke ko wo yin le na iwon ba te ba ni ke fi se igbeyawo awon mi o ti e pero iwon ba oko ati yawo ati awon ebi die die latapa mejeji ton ba ti wa ko si igbeyawo to ju be na lo leyin eyi ka ma guru omo ka ma wa ko mo ka ma wa sa joyo ka ma sile ka lu barika ma wole ko se n to ma bere lowo e wipe elo le ti e na njo wedding yin leyin ojo yin ko wulo fe ni kankan lati mo iwon ba te ba lagbara lero e pe won iwon ba onje te ba lagbara e se ko ni da leyin igbeyawo ti awon onigbese ta ba wa kanlekun oko ati yawo tabi ton wa yin lo le awon obi yin wipe iyawo la fe ri o won ti sanwo cake wa tan won ti sanwo hall wa tan won ti sanwo awon alaso won ti sanwo awon lounje awon oni small chops gbogbo awon nkan to se wipe awon abolode fe loju fi ma fe loju gbogbo iyen ko wa ni kagbese mo gbogbo nkan to wa nle ko wa ni se bu mo asiri awa tu e de ma awon eyan ton ba bo sita ani a iyawo ti mo ba sise last time yen ko sanwo se lo gbowo mi lo se lo se bayi se lo se ton e je ka ya fun gbese e je ka mo won ara wa ka ge aso wa niwon ba ta aso ta ba ni oyinbo ni cut your clothes according to your material tori to ba ni ko cut according to your size o le ti sanra ju to ba ti sanra ju o ni le ran iro ati buba e to le ran ni straight gown
tó bá dẹ̀ rọra ra aṣọ tó lè rán gàn fún ẹ wàá má gba yìí o yàtọ̀ fún kó lọ yáwó ra ìwúrà àti bùbá tó máa wá yọ ẹ lẹ́sẹ̀ lẹ̀ ẹ̀yin èèyàn wa ọgbọ́n yorùbá tá à ń lò níbí ni wípé ìmọ̀ wọn ara ẹni ní lékè ọgbọ́n ẹni ẹni tó bá mọ̀ wọn ara ẹ̀ àwọn èèyàn á kà á fún pé ó gbọ́n ni ẹni tó bá sì wọ̀lú tí ò tẹ́ òun náà ni wọ́n sọ pé ó mọ̀ wọn ara ẹ̀ ó dúró lórí ọwọ́ ẹ̀ ayọ̀ la má má rí o ìgbéyàwó wa má lárinrin. Thank you for watching my program. If you enjoy it, please subscribe, please share, and then I'll see you in a few days for another new video. Thank you for watching.